taju den okunrin taju yi won ti so owo e ma ese abi ki loruko e o ma baba hey listen to me Bami. Listen to me Bami. Baba listen to me Bami. Listen to me Bami. Baba one la won fe pa e se la won to kill you I sa kekere na ju si ola to na wo si only two sickness and they are what na won na won ya oro won na ma any morning I say you dey come be and the sickness is all live there e si bi ko ti de but I say ni libe apo be e ma gbo baba e ma gbo baba gradabuha e fi e di amu ọkùnrin yẹn sókè máa bọ̀ báyìí ẹ mú wa wọ́n sọ ọwọ́ ẹ̀ máa ẹsẹ̀ but òní náà ní jésù àtú ọsílẹ̀ ẹ fún mi ní òróró kan fún mi ní òróró kan ó yà láìnú ẹ̀ ní kò láìnú ẹ̀. Oh yeah, let me pick up where I am. Let me pick up where I am. Oh, ninja. I am a fire. Kairi kasadaba. Mani no miko, umi. Baba. Tika. Ebeni mama. Ebeni mama. I am a fire. Of attack, if for jury, power the Cocorojo, what you want, Neo Rukojas, Oyajada.